علاني مولا على طول على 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 طول I am very grateful for your kindness. I thank you, thank you.
answer. Whenever I pray, my God, you should answer. Whenever I pray, my God, you should answer. He can never forget me. He cannot forsake me. He can never forget me. He cannot forsake me. Eja kimbo lonjo, ima bolo unjo, abolo unjo toro gbadura. Gbogbo ti mo fe, gbogbo e lo ba se. Ade iti mi o so rara. Mo gba kele mi o se meji o. Agbogbo ju le ba mi o le su. Ile abajo ti mo se do pemu. Se won lo won ba to ma n sola oye bi e te mo ti gba mo ti gba baba la ona baba le wi e se oye baba mi se lo won mi ya koni bo do so be fe ni ke ni le si na oni baba mi se lo won e ni bo di o bo do se mi lo e ya be ori o ti gba ti pe o ti gba ti pe akoni mi si na me po se won lo won ba lo ma n sola oye bi ye ke mo ti gba mo ti gba baba lohun lo ba le wi le se oni baba mi se lowo mi akoni bodo so re fe ni ke ni de sina oni baba mi se lowo eni bodi o bodo se mi lore abe omi o bo se se niyan eledun ma re fun ise o alase fe ore sada. Se niyan eledun ma re fun ise alase pe ore sada nkala e mo kan sada so lohun mo kan sada so lohun ba mo ko su ba ku o alase pe ore sada nkala e je kin jaye si kini kan eyan mi so gbo je kin jaye si kini kan eyan mi so gbo to ba bi mo ni lo mo won ara be to ba bi mo ni lo mo won ara be o ko de ri mo ni lo ore to un sapa ko de ri mo ni lo ore to un sapa pe olohun pe ya de be ayo okan ni ko ni pe olohun pe ya de be ayo okan ni ko ni igba to un so fa ko se ni to mo e o nígbà tó ń sọ̀fà kò mọ̀ sẹ́ni tó mọ̀ ẹ́ tó bá rí ṣe tán wá ga mi àwọn tó ti ń ṣe fún tó bá rí ṣe tán wá ga mi àwọn tó ti ń ṣe fún ó lè tẹ́wọ́n lọ́rùn ọ̀rọ̀ wáyé nìyẹn wàláì ó lè tẹ́wọ́n lọ́rùn ọ̀rọ̀ wáyé nìyẹn o ẹni o fún ní 2 million tọ̀hún wá sọ pé kò tó ẹni okun ní 2 million àtọ̀hún wá sọ pé kò tó nínú tọ́lọ́hún mi ṣe fún ẹ̀rù ìbò fún mi ṣá nínú tọ́lọ́hún ọba ṣe fún ẹ̀rù ìbò fún mi ṣá má ṣe dá wọn lóhùn tó bá lówó lọ́wọ́ mọ́ má ṣe dá wọn lóhùn tó bá lówó lọ́wọ́ mọ́ bá lọ ní depression àwọn tó máa kọ́kọ́ pé nígbà tó wó bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ òun ló mẹ́ni tó ná fún ìgbà tówó ń bẹ lọ́wọ́ rẹ̀ kò mà wọ́n tó ná fún tọ̀hún ó ní sọ̀rọ̀ bí ẹni jẹ́ níbẹ̀ rí ọmọaráyé ó ní sọ̀rọ̀ bí ẹni jẹ́ níbẹ̀ rí o tó bá kúkú òjijì wọ́n máa múrin sẹ́nu pé tó bá lọ kúkú òjijì wọ́n wá múrin sẹ́nu pé a ò fẹ́ kó lọ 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 a ò fẹ́ kó lọ. Oh,
ọmọ
ki shola mi da ta ki fun anowo bi eni go ki se gogo ton la ni alubali ka sinu ma lo bi un gogo baba shukura tu baba ko diri baba ali mo tu mo gba pe to sheu is love gogo den papata pata ken ka ilu igara ki gowo olu nisayin won ti gowo olu pa to oko Amo lu abi epo awo wo patapata labe kabiyesi oba wa kabiyesi o kabiyesi e adusade adisami sukan ni ati ape lori e o amo du ba gbo mi odu ni mi otun ba ka yo je mi aje ki te aye pe ni le ni je wo oko yeye mi to yin ta pa ya bebi ala baba asplanda baba toyoti baba yomi de woki e dike padi mi ala se roya konfo to tell ni mushi amo badu so ni je ku aye pe egbon taye lolu mi egbon kan ije ala se dike e ka go pe ki won ni na go ani bi o si gile yi o gba wi wo ni awo yo ba se yo lolu re mi ta wa le mi si na Eji ta lo ma so ni ita meni Eji lo ja ta fun benu to benu ni Eta le mi scope do ka jo ma lo si le bala wole mi ajadi yade mi oluse si wa si wo Oga la ja ta la wa tu mi ajade Olasun bo mi aya re ni Baba ta ye lolu mi baba gan ide o Baba
alaye ka ni shadiya baba shadiya je mi sunbe ti be bi eju de to je aliya ajani ni wo ma ku yo mi kankan ni alawu lati ifo soko bi sade ye mo ni cry ma ti bo wa de nko mi ona le wa so frem ile ife bade wole ijana po America oko la ni te baba pa yo owo baba pa wa so pele omo ni fe adura da do wo le mama mura mura to ra gba dukia osoko ade ye mo ikrai o ma ta ju pe so ju wa ni le ko de le se gbo mi mo ni se gbo mi se gbo mi bo se un lo which is copido yo which is copido yo ola lo fi di du si ola lo fi di du si ko de sala i ma du o yi o si ma du si mi yo si ma du si yo si ma du si yo si ma du si mi ilogo alaji lupon mi omo bayinga ma gbo anjo bu dis copido mi e ma ko me si mi owo baba buki mi owo baba teni ola babo ni ko yu mi eyan ta mo ni dali ai no ma ri mi omo lowo kan na so baba wa ja wa tu mi baba abdullahi mi baba pati atua ni owo babo ni mo su di mi anowo ko to mo ma ri mi oyinbo oloko oju mi omo ni dali ah ade mayo na mi le ko mole aye bayo la mi le ko da edu mare da ku ma jo se ni soro baba se lu adele o ma ji to ni o la be ka bi yesi o ba ka mi la mi isi ba ka bi yesi e ka mi la baba o ma la ji sa ka di ya o mo ba tu e Atlanta lo wa la America e yo mi dada awon lo la stop ido bo mo be la wu mi o ma la ja be la wu o ga nu e ala se to ba fa shopping complex ala se to ba fa soko iwo loko mo jida ju wa de mi ke o e du ma re da ku ma jo se ni soro awa kon ni to la ji mi de si no mi oke oke shohun shani e mo ruti loke loke lola e o ma re mi ba gbogbo owo baba aje bayo ju yan mi baba dama ni mi baba jibola ni baba soji mi baba korede mi eko tunde tunde ku ara mo gba fun eto ibadan shani le oju lole daku iwa o ma ni tona wo sabe yomo ade bayo da kula meri ka o seun edu mare da ku ma jo se ni soro eyan mo jo yi bo adu de mi o omo to ye gba mi ni akon bi ade e gba ni le mo li sha fi ore de bayo edu mare da ku ma jo se ni soro oya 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 o ni kera e kera ni wakati owo yi le aje ni mo n gba lo oya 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 o ni kera e kera ni wakati owo yi le aje ni mo n gba lo o wa di ile odun ba ogun odun si ba o doctor jemi o mi oko wa la ja ye tude baba ye tude ya la ja mo jo owo baba ga ni ya ala baba ni tawfik baba ro yin ni ala shele shege new nigeria limited ala shele shege new ishwa nigeria limited ala shele shege new hotel igbe imoju ama ji payi keke ko to na wo wo ko je ni ojuja gbogbo bo se n boya ega to se vision to do ni ise alaji je ni omi aburo oko lu ola iwo ola mi o balẹ ja ni omi oya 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 omi gbera ibu gbera ni waka
láti ọwọ́ ilé ayé ni mò ń gbà lọ. Alhaji Nurudeen mi lálẹ́yẹ akọni Balógun ra gbogbo gbàgbúra lájòkèrè rẹ̀ ìyàwó mólùmọ́sù lórí ìgbẹ́ ta bàtà àkọ́kọ́ aláwẹ̀rìn ìgbẹ́ gbà ó ọpẹ́rẹ́ lúwí dáyà tún mi ọkọ̀ alájà yíyá tún ọkọ̀ tí rúkà yá tún mi ọkọ̀ tí rúkà ènìyàn ìṣá óyá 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 orin bẹ́rà ìlú bẹ́rà. Ní wákàtí ọwọ́ ilé ayé ni mò ń gbà lọ. Yàgbára sílé láti wò ẹlẹ́jà fàájì mi ọkọ̀ jùmọ̀ kẹ́fẹ́ bí mi màmá ní ọkọ̀ yìí ká mi mọ̀dàmọ̀ ní mi ẹlẹ́jà láti fún mi owó ọmọ tìrà yìí mi mi. Ibi àti ìrántà lọ́kùnrin àti ìrántà lẹ́ni. Kẹ̀kẹ́ làwọn kí ọdún gbogbo jẹ́wọ̀n ní tílé ìjókòó. Bàbá sì di káṣù yan mọ́ dáadáa. Bàbá wùsù mọ́rùn máa gbọ́ mi. Ọkọ̀ alájà kù sàtúnyàn tí inú kẹ́. Ọkọ̀ sẹ́mi àtù mi bà sí rẹ̀ o. Alájà Slap Motors, Alájà Slap Oil and Gas. Ọláì ilé ayé rẹ̀ kò ní dojú rú súlà ìmọ̀nà mi. Bàbá Bílí Kìsù ní Canada o. Bàbá Ṣukúràtù ní Canada o. Bàbá Fàyíyá tún mí. Òyìnbó Èlékò làwọn ń kí. Sulemọ́nà mú kí ìyẹn àkọ́ni o. Èèyàn ọmọgbọ̀ láwọn àjọ ṣú. Eré Kọ́mándà ọkọ̀ mẹ́rin á ní bèbí bàbá tẹ́jútẹ́jú. Bàbá Láńjú wọn mú gbàrà fún ètò Adé Ọ̀ṣun gọ́ọ̀lá ọ̀hún máa bá lọ. Ó yá fi sí wa lára àkọ́ni ó jẹ́ kọ́dàmọ̀ kan rí gbọ́. Tọmọ borí bújì ní sẹ́yìn ò sọ bí dòdò lè kọ́. Borí bújì sẹ́yìn ò sọ bí dòdò lè kọ́. Bó ṣe múnú wá dùn ṣáínà ò lọ́sọ̀ bó ti pọ̀ pọ́pọ́. Tí ó bá pọ̀ létí àṣírí ó pọ̀ létí àwa ṣá. Bí ọba pọ̀ létí àṣírí owó pọ̀ létí àwọn ṣá. Ọyá gbé wá débẹ̀ ṣàìnà ọkàn lè mọ pé wà ṣàkọ́. Ọyá gbé wá débẹ̀ ṣàìnà ọkàn lè mọ pé wà ṣàkọ́. Ijó ìjọyà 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 Súlé Tẹ́mọ̀ ìjọyà ọkọ̀ ṣárí ìbátan ìjọyà Ṣèmí ìjọyà Bàbá Táíwọ̀ Kàyìndé ìjọyà Ẹ̀gbọ́n Gbọ̀ngàn. Ijoya, ijoya, owó màmá yí mi ni, ijoya, ọkọ̀ chinwe. Ijoya.